Òkì ìkìrun làákì lénìí Ikirunagunbe Onílẹ òbí Omo Eleni ateeka Omo Eleni ewele ọmọ oníbú àtàrẹ ọmọ ẹrú kan ò gbọdọ deere Iwọfa kan ò gbọdọ otonporo Ikirunagunbe ní gbọfà lórí àwọn lọmọ bíṣu jìnnà tán aró òmu bẹnu ìrẹ̀lẹ̀ ni mo kò nísà ìrẹ̀lẹ̀ ti mú kírun ròkun ìrẹ̀lẹ̀ ti mú kírun rọ̀ṣà ìrẹ̀lẹ̀ ti mú ìkírun dùn gbọ́ngbọ́ngbọ́n ọ̀yá ṣetán ọ̀yá wọlẹ̀ nígbòrá ọbalùfọ́n ṣetán ọbalùfọ́n wọlẹ̀ lẹ́rìn ìrẹ̀lẹ̀ ṣetán ló wọlẹ̀ nílé ìkírun pánkẹ́rẹ́ ni wọ́n mú dùbú Ọ̀ṣun ọmọ àgbórí ọ̀rọ̀ pété èèyàn tí bá ń rè kírun ẹ mọ́ wulẹ̀ mọ́kọ́ dání nítorí àpáta ńlá ńlọ́gbalẹ̀ ní kírun ọ̀tọ̀ nítorí oníkálukú ní mùsùn lọ́wọ́ ọmọ alákùkọ gàgàrà tí ń kọ́ lódù ọ̀nà ọmọ iṣu jìnnà tán àmúbọ̀pọ̀ owó sẹ́rẹ̀rẹ̀ gbilẹ̀ nísàlẹ̀ ọ̀sìn tá ń sọ pé kírun ò lódò ẹ dákun ta ló lò séré ta ló la fọ́ ta ló lò ń tọ́ kí omi táyà ń pọ̀n mu tẹ́nigbọ̀lá ọmọ olóbì forúsọ ìkírun lọ́mọ asọ̀rọ̀ àná di bá mi kójúmọ́ tó mọ́ àwọn lọ́mọ olóbì kan ọ̀wọ́wọ́ tìrì wọ́ ọmọ olóbì kan ọ̀wọ̀wọ̀ tìrì wọ̀ èyí tó fẹ́ ni awọ̀ sápò ẹni èyí tí ó bá fẹ́ ni awọ̀ sínú igbó kọ́mọ ẹranko búburú òfèrè mú jẹ Ikirunagunbe là ń perí ìlú Ìkirun ní ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun bẹ́ẹ̀ bá ti kọjá Òṣogbo tẹ́ ń lọ Ọ̀fà ńlẹ́ mọ̀ wo Ìkirun lọ́ọ̀kan akínyìn gbogbo ọmọ Ikirunagunbe ẹ ǹlẹ́ o.